ẹ fi wọ́n sílẹ̀ ẹ dákun. ẹ fi wọ́n sílẹ̀ ẹ dákun. ìjọba Nàìjíríà. ìjọba Nàìjíríà. àwọn Yorùbá agitators. Yorùbá agitators. tẹ̀mú nílé Sunday Igboho. tẹ̀mú nílé Sunday Igboho. wọn kì í máa yí ṣọ́ọ̀daràn. wọn kì í máa yí ṣọ́ọ̀daràn. freedom fighters ni wọ́n. freedom fighters ni wọ́n. òmìnira náà ń pè fún. òmìnira náà ń pè fún. ẹ má ṣe fara ni wọ́n. ẹ má ṣe fara ni wọ́n. ẹ má fi àjà láìṣẹ́. ẹ má fi àjà láìṣẹ́. torí bólódòdó bá lọ kú. bólódòdó bá lọ kú. sípò ìkà ó léwu. sípò ìkà ó léwu. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ̀mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Igboho ìjọba Naija má ní wọn lára. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ̀mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Igboho ìjọba Naija má ní wọn lára. ayé lọ́jà mo máa tún ti dé ọ̀jọ̀gbọ́n olóyè akọrin ni màjèsí kọ́ ni mí nínú aláré ó ti bá gan ọmọ tí ó gara òṣónú ilé ó gbà lọ rárá mi ò ní ṣàlọ́fẹ́ ni ó fẹ́ràn mi ó kọrin fọlọ́yè Sunday Igboho àwọn kan yìn mí àwọn kan bú mi àwọn kan dákẹ́ rárá wọn sọ̀rọ̀ ṣẹ́ni yìn mí pọ̀ jẹ́ ní bú mi lọ fẹ́ni pé mi ò tó kí mi kù iṣẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ kú ìfẹ́ mi kí má ṣàlàyé káwọn ẹlẹ́gàn mi ẹ kú àtótónu èébú oṣù. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ̀mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Igboho ìjọba Naija má ní wọn lára. agbára ń bẹ mo tí mo ti pẹ́ yálà agbára ń bẹ mo ti pẹ́ ọ̀nà pé kò sẹ́ni tí ó mú jọba ṣùgbọ́n tíjọba bá jẹ́ dáyé lọ dájú ṣáká wọn ò jọ Ọlọ́run lọ la fi ń sọ fáwọn ìjọba wa kí wọ́n rọra kán má ṣàgbára lò nàmúrúsù tó ṣàgbára lò eṣinṣin lásán lọ́lọ́run rán sí ó kò sí ní mú nídààmú débà fìrì ọ̀nà tó ṣàgbára lò ó máa padà tẹ̀rìn sókun pupa Ọlọ́run ìgbà yẹn ló ń bẹ nípò kò sì sẹ́ni tí ó gbà kú Ọlọ́run ìjọba Naija báwo ló ṣe jẹ́ ẹ fi ń tẹ̀tọ́ ọmọ èèyàn mọ́lẹ̀ freedom of speech ìyẹn ò máa sí orílẹ̀-èdè Naija tẹ̀ ń darí ìgbáyé gbádùn ó nira kókó ẹ̀ ń kọ́ daràn mọ́ra bí ọmọ ẹ wá ń tẹ aláìṣẹ̀ mọ́ gbàgà ìlú títàjẹ̀ sílẹ̀ aláìṣẹ̀ tó bá pọ̀ lápọ̀jù tẹ̀ wá ń dunnú lọ́lọ́dọ̀dọ̀ ń kú sí ipò ìkà ìbínú Ọlọ́run tí ń kanlẹ̀kùn. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ̀mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Igboho ìjọba Naija má ní wọn lára. ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ ni mo máa ń gbọ́ ohun gbogbo létò ni ọba tó dá wa ò gbóhùn lẹ́nu wa ó ṣe wá jẹ́ tó fi já wa ara wa gangan la tún wá ń fara nira wa ṣèjọba àwa ara wa là ń ṣe gbogbo wa la lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣẹ̀dùn ọkàn wa fúnjọba ohun tí a fẹ́ àtẹ ìta ò fẹ́ kíjọba gbọ́ kí wọ́n ṣàtúnṣe sí èmi ò pé kẹ́ má fòfin dánìkan ṣùgbọ́n kíjọba tọ̀ lọ́nà tó tọ́ gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátá ẹ̀sìn mi kíkà ní mọ́lẹ́ lóru mo mọ̀ pé ṣe ara yín kọlẹ̀ ń jẹ́ ohun tó fọn fún fèrè ló ń fọn àmẹ́nita kọ́ ní ká tó ṣe kà dájúdájú ìka tí ń ṣe nì ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn ó ńjà ńlá ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn àwọn tí ẹ mú nílé Ìgbòho ẹ má fìyà jẹ wọ́n mọ́ ẹ dákun tàbá fa gbùrù àfagbó wọn lọ́kọ wọn láya lọ́mọlẹ́bí ẹ̀tọ́ wọn ẹ ti fi dùn wọn láyé jalè láyé pààyàn rárá lásánsan pé wọ́n ń jà fómìnira wọ́n ń wí fúnjọba pẹ̀lú òtòrò òṣòwò lẹ́hún torí ẹ̀jẹ̀ wọn níyà. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ̀mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Igboho ìjọba Naija má ní wọn lára. ẹ fi Táíwò sílẹ̀ ẹ dákun ńdánlá ẹ fi Táíwò sílẹ̀ ẹ dákun Táíwò Ọpẹ́yẹmí tó ń bẹ̀rẹ̀ àmọ́ ti Nàìjíríà federal
local government lábẹ́ DSS nílùú Àbújá ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni ó Ọpẹ́yẹmí ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni onílẹ̀ Òbí nípínlẹ̀ Ọ̀ṣun Àkànjí ọmọ Agbọ́mọ̀tì Ọ̀jẹ́sà ní Àkànjí ọmọ agbọ́tán tó fẹ́ wúṣoge ọ̀pẹ́ gíjà sọ́gí dọ́tọ̀tọ̀ ènìyàn ẹbí ò lè sùn lórí Àkànjí freedom fighter Sani Táíwò Ọpẹ́yẹmí is not a criminal ẹ má fi nira kan ẹ tú sílẹ̀ àtàwọn tó kù tẹ́kọ́ lé Ìgbòho Abdulai ti fún òfẹ́ yàgbé Àmọ̀dá Babátúndé Lédìké Tajudeen ẹ̀rín ẹ̀yẹ bí Ẹ̀kọ́lá Adémọ́lá lára wọn alias aka Omíyalé Abidi Ṣìtù Jamiu Nuha Ayọ̀bámi Donald lára wọn àtàwọn mẹ́fà tó kù ìjọba o ẹ tú wọn sílẹ̀ wọn ò ṣẹ̀ sófin. ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ ní ilé Adéyẹmọ Sunday Ìgbòho ìjọba Naija má ní wọn lára. mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba. kábíyèsí fáwọn ọba. tó ń bẹ nílẹ̀ Yorùbá wa. kádé ọpẹ́ lórí ọba. mo kọ́kọ́ kọ́ lọ́hùn ọba tó fi ń du ọba ẹni Ọlọ́run bá fi jọba nìkan ni yóò dépò ọba tó bá ṣe tán láti ọba kúrò lórí ipò ọba kò sẹ́ni tó lè mú dọba kábíyá ò sí Olúwa ọba lẹ́yìn mo kọ́ lọ́hùn ọba mo ṣẹ̀ṣẹ̀ wá káwọn ọba lọ́ba Olúwa mi sọ̀dọ̀ba aládé ní ilẹ̀ Yorùbá ìwọ̀n ẹgbẹ̀fà mo súnmọ́ bá lẹ́gbẹ̀dẹ mo jìnnà sọ́ba torí arọ́ba fi ń lọ́ba ń pa àmọ̀ràn mi fẹ̀yìn ọba aládé ní ilẹ̀ Yorùbá ẹ rántí ikú Abíọ́lá tó ṣì ń fi àjẹ Yorùbá torí pé gbà yẹn àwọn ọba wọn ò tàbí ọlá lẹ́yìn ìjọba tí Ìgbòho bá ṣẹ̀yìn ọba ẹ dáríjì gẹ́gẹ́ bí ọba tàbí ká pè gẹ́gẹ́ bí bàbá ẹ ti Ìgbòho lẹ́yìn ìjọba. ìyá máa lọ jẹ́ Yorùbá mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba. kábíyèsí fáwọn ọba. tó ń bẹ nílẹ̀ Yorùbá wa. kádé ọpẹ́ lórí ọba. ikú bàbá yèyé ọba wa Aláàfin tọ̀yọ́ wa ọmọ ikú ní bàbá wa tí ikú ó gbọ́dọ̀ pa ọba wa ọmọ àrùn ní ọba wa tárùn ó gbọ́dọ̀ ṣe bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ ọba wa ẹni ìtàn bàbá wa Ọ̀jájá kejì ọba wa Olúbàdàn ọba wa Àkànmú Ajó Ògúngún ní Ṣọ̀wà àti gbogbo ọba Yorùbá ẹ má wò wọ́n níran ẹ dákun àwọn ọmọ tó relé ẹkùn tíjọba Naija fi sígbèkùn wọn kó sọ́wọ́ mẹ́kùnmẹ́kùn ẹ má fọwọ́ lẹ́ràn ẹ dákun àwọn ọmọ yín ó mà ní kó sígbèkùn ẹ bá ní yọ wọn lókùnkùn ẹ bá dẹ̀rọ tẹ̀bí wọn àmọ́ pẹ̀kú bírú wọn ẹni ó bá sì nírú wọn kò ní fẹ́ fojú sunkún wọn. àpèjọba wa ká tú wọn sílẹ̀ nínú àhámọ́ mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba. kábíyèsí fáwọn ọba. tó ń bẹ nílẹ̀ Yorùbá wa. kádé ọpẹ́ lórí